Yorùbá ni mí, ètò tó darapọ̀ mọ́ àwọn ètò tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti ìlọsíwájú àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Yorùbá ni mí lẹ́tọ̀. Aridunnutv lórúkọ tèmi, ṣe bẹ́ẹ̀ mi lọmọ wọn níjẹ̀jà, ọmọ ọlọ́rẹ́ méjì, ọmọ ká fọrẹ́wẹ̀ ká fàṣọgbé ṣọ́ra. Èmi kan náà lọmọ wọn ní ìlú Ìbàrà, ọmọ Asúrẹ́jàmù. Bẹ́ẹ̀ kì mí lọ ìlú Èkìtì kò léèwọ̀, torí mi láya wọn ní Ìkọ̀lé Èkìtì. Yorùbá ni mí lẹ́tọ̀. Àkọlé wa tòní dá lórí orúkọ àti oríkì. Wá ti máa gbọ́ tipẹ́, àmọ́ lórí ètò lónìí ẹ tún máa fi ọgbọ́n kún ọgbọ́n lórí nǹkan tá à ń pè ní oríkì àti ìdí tá a fi ń sọ àwọn orúkọ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ àmútọ̀runwá. Kí là ń pè ní orúkọ àmútọ̀runwá? Orúkọ àmútọ̀runwá jẹ́ orúkọ tí ọmọ gbà látara nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n bí lọ́wọ́. Àpẹẹrẹ Òjó tí ọmọbìnrin wọn jẹ́ Àìná. Irú àwọn ọmọ báyìí ni wọ́n gbé ibi ọmọ kọ́rùn nígbà tí wọ́n bọ̀ sílé ayé, tí olóyìnbó ń pè ní placenta. Aláwọn ọmọ tá à ń pè ní ọ̀kẹ́. Irú àwọn ọmọ báyìí ló jẹ́ pé àwọn àti ibi ọmọ lọ́jọ́ wà nínú àpò tí olóyìnbó ń pè ní amniotic sac. Àtúnláwọn ọmọ tá à ń pè ní ìgè àdùbí. Àwọn ọmọ yìí ni wọ́n na ẹsẹ̀ wá síta bí àwọn ọmọ tó kù ṣe ń gbé orí wá síta nígbà tí wọ́n bá fẹ́ bí wọn. Àtúnláwọn ọmọ tá à ń pè ní èjìrẹ́. Ìyẹn ni ọmọ méjì tó ṣe pé ìtó kọ́kọ́ bọ́ta là ń pè ní Táyélolú. Àwa ń pè ìtó tẹ̀lé ní Ọmọkẹ́hìndé. Ọmọ tá a bá bí tẹ̀lé èjìrẹ́ là ń pè ní Ìdòwú. Èyí tá a bá dẹ̀ bí tẹ̀lé Ìdòwú là ń pè ní Àlàbá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la ní wọn látara ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbẹ̀bí wọn lọ́wọ́. Mo lérò pé ẹ̀yin náà ti mọ orúkọ àmútọ̀runwá yín bẹ́yẹn. Ní báyìí a ní orúkọ ìnagijẹ. Orúkọ ìnagijẹ là ń pè ní pet name, nickname. Láyé àtijọ́, orúkọ ìnagijẹ ní í ṣe pẹ̀lú ìṣesí àti ìhùwàsí tàbí iṣẹ́ tí ènìyàn bá ń ṣe. Àmọ́ láyé ìsìn ó ti yàtọ̀. Oníkálùkù mú orúkọ ìnagijẹ látara olólùfẹ́ wọn tó jẹ́ gbajúmọ̀ tàbí olórin. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n orúkọ ìnagijẹ ní ayé àtijọ́ a ní àpẹẹrẹ bíi Òrékelẹ́wà, Ọmọ Dúdú, Ajíṣafẹ́, Àríkúyẹrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí a ní orúkọ àbísọ. Èyí ni orúkọ tí ọmọ gbà ní ọjọ́ ìkómọ. Ó sì máa ń ní í ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí ìyá tàbí bàbá, kódà láàárín ẹbí nígbà tí wọ́n wà nínú oyún ọmọ náà. Irú àwọn ọmọ tí à ń pè ní Yétúndé, Yéwándé, Babátúndé. Àwọn ọmọ yìí ni wọ́n bí lẹ́yìn ìgbà tí àgbà tó wà ní agboolé tàbí ìdílé wọn tó bá kú. Lábẹ́ orúkọ àbísọ, a tún ní orúkọ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tàbí ìṣe tí wọ́n ń ṣe ní ìdílé. Irú ìdílé aláyàn a máa gbọ́ Àyàntúndé, Àyànwùmí, Àyànwádé. Ìdílé ọlọ́dẹ a máa gbọ́ Ọdẹ́rìndé, Ọdẹ́bọ̀dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la ní wọn. Kódà àwọn tí wọ́n ń bọ Ògún wọ́n fara pẹ́ àwọn ọlọ́dẹ. Irú Ògúnwándé, Ògúnbọ́dẹdé, Ògúnṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ yìí máa ń ní ṣe pẹ̀lú iṣẹ́ tàbí ìṣe ìdílé. Ìṣe ìdílé bí àwọn tí wọ́n ń bọ Ọ̀ṣun, àwọn tí wọ́n ń ṣe Ifá. Àwọn orúkọ wọn máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí wọ́n ń bọ yẹn bíi Ifátúndé, Ifáwálé, Ọ̀ṣúntáyọ̀, Ọ̀ṣúnbùnmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nídìílé ọba la ti ń gbọ́ Adéọlá, Adébùnmi, Adébíyì. Orúkọ ìlú gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú iṣẹ́ tàbí ìṣe, kódà ipò tí ìdílé bá wà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí oríkì. Oríkì ni àṣàyàn ọ̀rọ̀ tàbí gbólóhùn tí a fi ń ṣe àpèjúwe irú ìlú tàbí ìdílé tí ènìyàn ti wá. A sì tún máa ń kì í láti fi mórí ẹni yá, a tún máa ń kì í láti fi mórí ẹni wálẹ̀ nígbà tí ènìyàn bá ń bínú. Oríkì ìdílé ni oríkì tí à ń kì fún àwọn ọmọ ìdílé kan náà. Oríkì ìlú ni oríkì tí à ń kì fún àwọn ọmọ ìlú kan náà. Èmi àti yín lè jọ wá láti ìlú kan náà, ká má jọ wá láti ìdílé kan náà. A dẹ̀ ní ohun tá à ń pè ní orúkọ oríkì. Ìyẹn ni àwọn orúkọ ìbílẹ̀ tí ọmọ ń jẹ́ bíi Àríkẹ́, Àṣàkẹ́, Àkànbí, Àrẹ̀mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la ní wọn jàǹtìrẹrẹ lábẹ́ orúkọ oríkì. Màá wá fi ara mi ṣe àpẹẹrẹ. Màá sọ orúkọ oríkì mi. Màá kí díẹ̀ nínú oríkì ìdílé bàbá mi. Màá wá kí díẹ̀ nínú oríkì ìlú bàbá mi. Ṣé mọ̀ pé ìlú ìyá wà, ìlú bàbá wà, ṣùgbọ́n àpẹẹrẹ tí màá fún yín, àpẹẹrẹ oríkì fún ìdílé bàbá àti ìlú tí bàbá mi ti wá, wọn ni màá kì fún wa. Orúkọ oríkì mi ni Àjọkẹ́. Ìdílé Bàjíkí Báńgbóyè níjẹ̀jà, òun ni orúkọ ìdílé wa. Wọ́n á máa kì wá báyìí pé ọmọ kábọ̀yáfà, ọmọ àkówẹbọ mákòtíṣẹ, ọmọ àkówẹbọ tìkúùkù. Ẹ̀gbá ọmọ líṣàbí agbóǹgbò àkàlà, ọmọ eré jogún ọlá. Ọmọ àwọn gbọ́n ó kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé. Olúmọ náà gbọ́n ó kọ́mọ tiẹ̀ sábẹ́ àpáta nítorí ogun. Torí bí wọ́n ṣe ń ṣe ní Mẹ́kà ni wọ́n ń ṣe lẹ́gbàá. Wọ́n ń gún àràfà ní Mẹ́kà, àwa ń gun Olúmọ lẹ́gbàá lé. Wọ́n ń mu omi sẹ́mísẹ́mì ní Mẹ́kà, àwa ń mu omi odògùn lẹ́gbàá àti Òbúà.
ó ṣe kókó ká mọ ìyàtọ̀ oríkì ìdílé sí oríkì ìlú. Ìgbélárugẹ ọ̀làjú kò ní ká gbàgbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ má yẹ ká gbàgbé orísun. Ibi la ó fi àràgbá ètò tòní rọ̀ sí. Aridunnutv lórúkọ tèmi. Ó tún dọjọ́ mi, ọjọ́ ire. Ó dàbọ̀.